alábàáṣiṣẹ́pọ̀ wọn yìí ṣe mọ̀lẹ́bí, bẹ́ẹ̀ ni wọn kì í ṣe ọ̀rẹ́ rẹ̀. Rántí pé iṣẹ́ ló pa yín pọ̀. Ẹ káàbọ̀ sí Bó Ṣe ń Lọ láyìíká ilé-iṣẹ́, níbi tá a ti máa ń sọ̀rọ̀ lórí àwọn ohun tí ẹ ká ṣe àti ohun tí ẹ ká jìnnà sí ní ẹnu iṣẹ́ tàbí ní àyíká ilé-iṣẹ́. Lónìí, ohun tí à ń bójú wò ni wípé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló yẹ kí a máa sọ fún àwọn alábàáṣiṣẹ́pọ̀ wa. Ìdí abájọ ni wípé alábàáṣiṣẹ́pọ̀ wa, wọ́n ń ṣe ọ̀rẹ́ wa, wọ́n yìí sì ṣe mọ̀lẹ́bí wa. Àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe ni pé wọ́n máa ń fi gbogbo inú han alábàáṣiṣẹ́pọ̀ tí kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí wípé iṣẹ́ ló pa wá pọ̀. Lẹ́yìn iṣẹ́ a ò mọ̀ra mọ́. Nítorí náà ńkọ́, rántí pé alábàáṣiṣẹ́pọ̀ rẹ kì í ṣe ọ̀rẹ́ rẹ, bẹ́ẹ̀ sì ni kì í ṣe mọ̀lẹ́bí rẹ. Nítorí náà, yéé ro gbogbo ẹjọ́ ayé rẹ, mọ̀lẹ́bí rẹ tàbí ọ̀rọ̀ tó ṣe pé nípa tìrẹ nìkan ni, yéé sọ lẹ́nu iṣẹ́. Bó ṣe ń lọ nìyẹn fún dédé àsìkò yìí, níbi tí a ti jọ sọ̀rọ̀ papọ̀. Ẹ jẹ́ ká tún pàdé fún Bó Ṣe ń Lọ láyìíká ilé-iṣẹ́.